Ẹ káàárọ̀ padà sójú agbágbé gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó ń gbọ́ mi. Nẹ́tíwọ̀kì location 419 yẹn òun ló ń dààmú wa díẹ̀, but a ti gbìyànjú, a ti ṣe the necessary things láti jẹ́ kí a lè padà sójú agbágbé. Pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ má ṣe bínú, nẹ́tíwọ̀kì yẹn ló ń dààmú wa láàárọ̀ yìí. Ìní pé kí ni ipa tí èmi ń kó, kí ni ipa tí ìwọ ń kó ní agbègbè wa? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mi ì sọ pé kò sí alágbára ní ilẹ̀ káàárọ̀ oòjíire, kò sì sí ìlú tí ò ti sí alágbára ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Àbẹ́ ẹ̀ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ mi? Kò sí ìlú ọ̀hún tí ò ti sí alágbára ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Àmọ́ gbogbo àwọn tá à ń sọ yìí, ǹjẹ́ a ti ṣe àwákàn wọn? Ǹjẹ́ a ti lọ bá wọn, a ti lọ ké gbàjarè bá wọn nílé? Because kinní kan mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n nígbàgbọ́ wípé Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tó bá sì di pé ó dojúrú, ṣèbí kí n ní káwọn ẹbí mi wá ni, kán máa bọ̀ wálé ọ̀dọ̀ mi. Ṣùgbọ́n n tó wà ńlẹ̀ yìí, ìṣọ̀kan la gbọ́dọ̀ lò pẹ̀lú ara wa láti débi tí à ń lọ. Torí oríṣiríṣi n tó ń ṣẹlẹ̀, ó kọjá òye ẹ̀dá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, àwọn tá a ní pé wọ́n ṣetán láti dáàbò bo ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ dákun kí ná fẹ́ fi dáàbò bò wá? Kò sí. Àtà ọkọ̀ tí wọ́n fi máa ṣe patrol ní gbogbo ọmọ káàárọ̀ oòjíire tán kóra wọn jọ ní state kọ̀ọ̀kan ṣó wà, ẹ dákun ẹ̀yin èèyàn? A sì la fẹ́ defend orílẹ̀-èdè bàbá wa. Ṣé ẹ rí, iṣẹ́ ń bẹ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire láti ṣe. Bó ṣe kàn mí ló ṣe kàn yín, ló ṣe kan gbogbo ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáláyé. Fídíò tí mo ní mo fẹ́ fi hàn yín lẹ́ẹ̀kan, fídíò olórí àwọn aráabí, ebà, ó dá oko, ó sì gbin nǹkan. Àwọn kan náà wá sára wọn jọ, wọ́n dẹ̀ kó nǹkan lọ́wọ́, wọ́n kó àpò lọ́wọ́. Gbogbo oúnjẹ rẹ̀ tí wọ́n ti kó jọ tí àwọn àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń jẹ, wọ́n sì lọ bẹ̀, wọ́n sì bọ́ síbẹ̀. Wọ́n sì ṣe kí ni? Wọ́n sì bọ́ síbẹ̀, wọ́n sì lọ kó. Ẹ jẹ́ kí n fi fídíò, ẹ jẹ́ kí n fi hàn gbogbo ayé. Bulletin inside Shekau farm. This is Sambisa. Bulletin inside Shekau farm. Shekau ina kake sarkin Babatu. Shekau sarkin Baba. Ṣé ẹ gbọ́n tó sọ? Ó ní Shekau ina kake sarkin Babantu. Shekau ìwọ́dà, olórí àwọn ọ̀daràn, olórí àwọn àdàlúrú, níbo lo wà? That's what the man is trying to say. Let me play it for you. Ina kake? Gama gonan ka yau Juma'a za mu yi sallan Juma'a gonan ka Shekau. Shekau ina kake? Kariya kake yi. Yes, ku gaya mai ina yake? Shekau sarkin Babatu. Yes, ga mu za mu yi sallan Juma'a cikin gonan Shekau. Yes. Ṣé ẹ gbọ́n tó sọ? Ó ní gamu nan yau Juma'a za mu yi sallah. Za mu yi sallah cikin gona Shekau. Ṣé you understand? With Nigerian ministries, àwọn náà lọ síbẹ̀. And àwọn bàbá wa
àwọn ìyá wa tí wọ́n ń ṣe wàhálà, tí wọ́n ń gbin oúnjẹ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, wọn ò jẹ́ kán gbádùn lóko náà. Wọn ò jẹ́ kí wọ́n gbádùn. Bẹ́ẹ̀ sì ni àwọn ń dáko, wọ́n sì ń kórè oko. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ṣé ẹ nígbàgbọ́ wípé n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọgbọ́n tí àwọn bàbá wa tán wọ́n kọ́ wọn láyé Biafra ni wọ́n fẹ́ lò fún àwa ọmọ báyìí? Kí ni solution? Kí ni ọ̀nà àbáyọ? Torí mo nígbàgbọ́ gbígbé ẹ̀yin Yorùbá tó ṣe bí òwe o. Ẹ̀yin lẹ̀ máa ń pa lówe wípé ọgbọ́n ò ní tán láyé ká wá lọ sọ́run. Ẹ̀yin Yorùbá lẹ sọ bẹ́ẹ̀ wípé ọgbọ́n ò ní tán láyé ká wá lọ sọ́run. Ó ti kọ síwájú sí wa, a ti ń ta báyìí o. Ó ti kọ̀yìn sí wa, a ti ń ta báyìí o. Tó bá ku gbogbo ọmọ káàárọ̀ oòjíire níkọ̀rọ̀, ẹ jẹ́ ká tún èrò ara wa pa o. Ká ṣe ìṣọ̀kan, ká fi lè lọ ibi tí à ń lọ. Torí pé kí ni, ọ̀pọ̀ nínú wa bámúbámú la yó, a mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Òtítọ́ ọ̀rọ̀ a máa korò, a máa korò púpọ̀. Ẹ gbà á, ìfẹ́ tá à ń sọ náà nìyẹn, ká máa lòfẹ́. Tá a bá ti gbọ́ kinní kan pẹ́rẹ́ sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire tán bá ti ní á ṣe, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe é. Torí pé kí ni, òtítọ́ ọ̀rọ̀ a máa korò púpọ̀. Yorùbá a ti ronú o. Bí gbogbo kinní yìí ṣe ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, àwa mẹ̀kúnnù à ń pariwo. K'Ọlọ́run kó ṣàánú wa o. Ǹjẹ́ àwọn tá à ń pariwo, tá à ń gbé ṣépè lójoojúmọ́ yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé èèyàn ń sọ̀rọ̀ bí ṣá? Àmọ́ lábẹ́ bó ṣe lè wù kó rí, àwọn alálẹ̀ yóò bí wọ́n. Ìṣẹ̀dálẹ̀ gbogbo Yorùbá pátápátá yóò bí wọ́n. Ọlọ́run yóò wọlá àwọn orí tútù àti orí gbígbẹ tí wọ́n ń fi ìyà jẹ ní ilẹ̀ káàárọ̀ oòjíire pátá, ni yóò bí wọ́n. Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ lèmi ń tẹ̀ mọ́ wọn létí pé gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tí bá ń bẹ ńlẹ̀ Haúsá wípé kán máa bọ̀ wálé. Èmi ń tẹ̀ mọ́ wọn létí ní gbogbo ìgbà torí n tá à ń rí ni tí wọ́n sì ń pè wá, n ló mú àwa tí a fi ń sọ̀rọ̀, tí a fi ń ké ní gbogbo ìgbà. Ṣé ẹ gbọ́? Torí mo sọ̀rọ̀ kan fún àǹfààní gbogbo èèyàn tó bá máa ń wo program mi dáadáa. Fún àǹfààní gbogbo àwọn èèyàn tó bá máa ń wo program mi dáadáa. Mo ní pé àwọn Haúsá
wọ́n ti ń pa gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílẹ̀ Haúsá. A mọ̀ bẹ́ẹ̀, a sì rí i. Ẹ dákun, gbogbo ọmọ káàárọ̀ oòjíire tán bá ní kó gbààwẹ̀ torí pé kílẹ̀ Yorùbá lè lọ síwájú, kó lè tẹ̀síwájú, ẹ já gbà ó. Ẹ dákun, ẹ já gbà. Níbi tá a dé yìí, tán bá ti sọ̀rọ̀ kan tó jẹ́ pé yóò ṣe àǹfààní fún ọmọ káàárọ̀ oòjíire ni, ẹ dákun, ẹ má jẹ́ ká kọ etí ikún, ká má ṣe kọ sí i. Níjẹ̀ẹ́ta, ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ níbàdàn ní Ìwó Road? Ṣé ẹ rí n tí ó ṣẹlẹ̀ níbàdàn ní Ìwó Road? Màálù náà ń kó káàkiri Ìwó Road. Eléyìí yàtọ̀ fún pé wọ́n ní wọ́n pé n tí a gbé ní live and direct ni. So ṣé bá a ṣe fẹ́ máa lò lọ ní? Agbára ò tí ì dọ́wọ́ wọn nù o. Agbára bá dọ́wọ́ wọn tán yányán ńkọ́? Ẹ mọ̀ pé wọn ò bí ọmọ Yorùbá kan dáa kó sọ pínpín. Ẹ jẹ́ ká tètè gbára wálẹ̀. Ẹ wo fídíò ti Ìbàdàn Road tí mò ń sọ fún yín yẹn ní Ìwó Road. Once again, Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ìwó Road. Presently, Ìwó Road ló ti ń ṣẹlẹ̀. Ìwó Road lẹ́rìí yìí. Kán máa da màálù láàrin ìlú gangan. Ṣé ti rí lọ́ọ̀kan bẹ́ẹ̀ náà ṣe ń wò? Màálù láàrin títì Ìwó Road. Ẹ lè ń wò yìí o. Ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe léyìí ni àbẹ́wò? Ẹni bá ń sin màálù náà, kí ló dé tán mú màálù ọmọ rà yín náà wò? Ó màálù láàrin ìgboro Ìwó Road. Àárín ìlú leléyìí o, àárín ìlú lẹ̀ ń wò yìí. Ẹlẹ́ máa wò. Àárín títì Ìwó Road lẹ̀ ń wò yìí o. Ṣẹ́yìn náà rí nílùú tó lọ́ba tó níjòyè, Ìwó Road lẹ̀ ń wò yìí o. Ṣẹ̀rá àwọn kí ni mo ṣe dá go slow lẹ̀ láàrin ìlú. Fún gbogbo àǹfààní àwa tá a mọ Ìwó Road, ṣé ẹ ti rí i pé eléyìí kọjá pé wọ́n ń parọ́? Irọ́ ni wọ́n ń pa, kinní kan ni wọ́n ń ṣe. Ṣé ẹ ti rí i pé gẹ́lẹ́ bó ṣe rí nù? Ṣé ẹ rí i pé Ìwó Road nìyẹn nílùú wa, ní ilẹ̀ bàbá wa? Àfi kí Elédùmarè kó ṣe kí ni? Kó ṣàánú wa ni. Torí gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn ó kọjá òye ẹ̀dá. Ẹ jẹ́ kí n fi kan yín sí i. What? Ẹ listen sí o. Nigerians, Yorubas, Southerners, where are we? What are we looking for? Where are we now? Ṣé gbọ́? Ó ní the Southerners, the Yorubas, where are we? What are we waiting or what are we looking for? Ṣé ẹgbẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe rí i pé iná ni? Ẹ listen sí kẹ́ ẹ gbọ́ ohun tí ọ̀gbẹ́ni yìí tó ń sọ fún wa. Please let us rise up. Look at what these Fulanis are importing. Their goods is just been delivered to them now to show us that they are ready for war in this country. Wow! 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 I just opened my mouth and I cannot close it. Look at what these Fulanis are doing. Let me just show you. Look at the arms and ammunition they are loading now. Look at what? God!
I cannot believe it. South, east, southwest. Please let us rise up. These people are prepared for war. They've already prepared for the war. I cannot believe this. May God not let them unleash terror on us. What? I couldn't believe my eyes. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sún o, ẹ má jẹ́ àṣàṣùpara o. Ẹ wo tó táwọn Fúlàní yìí ń pa. Ẹ wo ọta àbọ̀. Ẹ wo ìbọn bó ti tó. Níbo ni wọ́n ti rí gbé wọlé? Wàhálà dé, ọmọ Yorùbá dìde. Ìjọba mi subscribe sí channel yìí. Please help me subscribe to this channel. Please help us share. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Òótọ́ la ní no going back. Bẹ́ẹ̀ ni a ní padà, a ní jó kó sú wa, kó sì rẹ̀ wá lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Àmọ́ n tó bá tọ́ káwa náà ṣe. Ẹ dákun ẹ jẹ́ ká ṣe é. Mo fi alálẹ̀ ilẹ̀ Oòduà, mo fi bẹ̀ yín. Ṣé ẹ̀ ń gbọ́? Governor Benue State, ẹ kọ́kọ́ gbọ́n tí bàbá yìí sọ náà. What? A bar of soap, a tin of milk. On that basis, he surrenders his franchise. It means we are not conscious of our civic duties and responsibilities as a nation. Majority of the common people that are complaining now are also contributing to the destruction of the country in collaboration with the colleagues of the elites. While the elites are using the treasury, they are hailing them. Today, if a northerner were to be caught stealing 10 billion naira and he is taken to court, believe me honestly, you will see northern organizations, northern elites, some of them saying that he is being persecuted because he's a northerner, because he's a Muslim. We also saw in southern Nigeria. We had such an incident. I can give you, if you give me time. A former managing director of a bank in Nigeria, in northern Nigeria, in between his wife, his house girl, his younger brother himself, stole 3 billion naira directly from shareholders' money. Allegedly. Yeah, no. Just wait. He was taken to court, and he appeared only once before the next adjournment date. Two prominent Islamic scholars, a member of Jama'at al-Nasr al-Islam, and an elder went and visited the president, interceded on his own behalf. Ṣé ẹ ti rí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Ibi tí wọ́n ti ń mú wa sí nìyẹn. But àwọn tán mọ òótọ́, wọ́n mọ̀ ṣe kí ni? Wọ́n mọ̀ sọ òótọ́. Torí Bíbélì sọ pé ìwọ yóò mọ òótọ́, òtítọ́ yóò sì sọ ọ́ di òmìnira. Bẹ́ẹ̀ sì ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lónà tó ń sọ̀rọ̀ ló ní kullu haqqo walau kana muran. Ṣé rí òótọ́ kò sí ìyàtọ̀ púpọ̀ nínú gbogbo wọn. Gbogbo wọn náà ọgbọ́n àti kó ẹran jẹ ni. Àmọ́ kan tún fẹ́ san jù kan lọ because àwọn kan ń ròótọ́, wọ́n dẹ̀ ń sọ. But pẹ̀lú ògo Ọlọ́run lọ́lọ́ ògún lákáyé, òṣùmọ̀lẹ̀ kò lómi ńlé. Yorùbá nation yóò dúró pẹ̀lú ògo Ọlọ́run. Kò sì ní pẹ́, kò ní jìnnà mọ́, kò ní junú ọdún yìí lọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ó dìde, wọ́n gbìjà wa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ó dìde, wọ́n sì ṣe kí ni? Wọ́n sì gbìjà wa lọ́lá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹgbọ́n tí bàbá yìí sọ tán. Date, the Attorney General entered a noble prosecute in his own favor. 4 years after, that was the end of the case. 4 years after, I saw his name with OON, without being extended presidential prerogative of massive, without degazetting his name. Until I still have the gazette. He has not been degazetted. 9 years after, another governor from South, maybe he was looking for GCON because this one was giving OON for stealing 3 billion naira. That Southern State governor stole 30 billion naira. He was also charged to court.
South Elders Forum, members of the Christian Association of Nigeria, Secretary General of CAN visited Mr. President in the villa. I still have the video on NTM. They said, Mr. President, our son being persecuted. The money he said had been stolen by him. Does that money belong to the federal government or to the state government? And the person said, the money belongs to him. They said, he is our son, we have forgiven him. And that was the end of the story. As if Islam and Christianity is about stealing and looting the public treasury. Until we dispose of this mentality of using religion to... ṣé mo pé last time lórí program yìí mo sọ̀rọ̀ nípa religions ipe Christian àbí Muslim so àwọn ẹ̀sìn yìí ni wọ́n ń lò against wa láti máa wu gbogbo ìwà tí wọ́n ń wù. Ìjọ́ tí làákàyè wa bá tó ṣí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tí mo sì nígbàgbọ́ pé ó ti yé wa ọpọlọ wa ti ṣe kí ni ó ti pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìní wípé gbogbo àwọn ẹ̀sìn tí wọ́n fi ń bò wá lójú yìí tá a bá ti sọ pé bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe rí látòrọ́nà lọ o. Ẹ̀yin náà gbọ́n tí màá yín sọ ó ní mentality wa tá a bá ti fi ní belief wípé tí èèyàn bá ti ṣe nǹkan kátàyé mọ mú ẹ̀rọ ẹ̀sìn ká máa tì í bọ̀. Ẹ̀yin mo sọ̀rọ̀ yẹn mo ní àwọn ẹni yìí pẹ̀lú game tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ní tó fẹ́ fi back ẹ̀ up tó bá ti tó stage kan ni pé wọ́n fẹ́ lo religion láti ṣe kí ni láti fi back ẹ̀ bọ̀ pé it's just religion crisis. But bó ni èmi àti èrè tá a jọ ọmọ káàárọ̀ òjíire là ṣe ní jẹ́ kán yí mọ́ wa lọ́wọ́. But inú mi dùn wípé ayé ti di ayé social media ayé ti lajú àwọn gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ti ń document ẹ̀ kalẹ̀ lẹ̀. So mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ó là wá. Other people, we have a very, very long way to go. Yoruba people, we have a very, very long way to go lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run yóò kó wa yọ. Torí pé kí ni àwọn alálẹ̀ wọ́n ti dìde. Gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá wọ́n ti dìde láti ṣe pé kí ni láti jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kí wọ́n sì gbà wá kúrò lọ́wọ́ àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ tí wọ́n mọ ìjẹ̀ èèyàn tí wọ́n fi ń sọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ kí ẹ listen sí ọ̀rọ̀ tí àbúrò ìyàwó president wa ní Nàìjíríà tó sọ. Mo fẹ́ jẹ́ kí everybody kí ẹ listen sí kí ẹ dẹ̀ gbọ́ àlàyé ọ̀rọ̀ tí ó sọ. Mo fọlọ́run bẹ̀ yín ẹ listen. Abebe was the one sponsoring the IPOB. If I should ask you this question, I hope you all know how this Boko Haram of a thing started. I hope you people knows it and you've not forgotten that it was a senator who his voice started this Boko Haram of a thing. He was a senator and those boys were all his touts who were running his campaign. Ṣé ẹ gbọ́ ló sọ? Ó ní ọ̀rọ̀ Boko Haram tá à ń tẹnumọ́. A senator ní Nàìjíríà ń ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ tí gbogbo àwọn aṣiṣẹ́ papọ̀ pẹ̀lú rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí. Gbogbo àwọn federal government wọ́n dẹ̀ mọ̀ kí ni tí wọ́n ṣe lé lórí. Bọ̀ kí ló dé pé tí àwọn tó bá ń jà fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú ìlú wọn ni àwọn federal government wa wọ́n mọ mú bí ọ̀tá. Ẹ listen sí woman yẹn, ìyàwó Aisha Buhari ni, which is the president of Nigeria. Ìyàwó rẹ̀ àbúrò rẹ̀ òun lélẹ̀. Things. They were the ones that started Boko Haram. But nobody has prosecuted this same person. Nobody has called him to book. Nobody has called him to ask him question about this. His Goodluck Ebele Jonathan administration. No one has brought him to book.
And now you are there accusing somebody that you don't even know nothing about what you're saying, even if it's real or fake. And you are just pointing fingers while you know the origin of this Boko Haram, how it started. To an extent, it got to these bandits of a thing that they are just killing people anyhow. In fact, what is the difference between the Boko Haram and the bandits? Are they not the same thing? ṣe gbọ́ ọ̀rọ̀ táwọn Yorùbá ń sọ nìyẹn wípé bẹ́ẹ̀ ṣe penetrate ní Borno tó fi gba Borno iná náà fẹ́ ṣe ní South West. Ìdí ni pé kí ni difference tó wà nínú bandit àti Boko Haram? Ara àwọn ọmọ wọn kan òun náà ló ń sọ̀rọ̀ yìí. Ṣé ń gbọ́? Ara àwọn ọmọ wọn kan òun náà ló ń sọ̀rọ̀ yìí. What's the difference? Kò sí yàtọ̀ níbẹ̀ náà. Kò sí yàtọ̀ níbẹ̀. Nǹkan kan náà ni gbogbo wọn. But kí ni preparation tí àwọn ọmọ káàárọ̀ oòjíire ń ṣe lé lórí? Àbí tí wọ́n bá tó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ bó ṣe gba gbogbo Borno, bó ṣe gba àwọn state Borno, àwọn ìlú ní Borno state ni. Ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká jí ká má sùn. Àá ti ń sùn. Àá ti ń ṣe kí ni? Àá ti ń sùn. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jẹ́ ká jí ká má ṣe sùn. Ẹgbọ́n tó sọ ẹ dákun. Of people, is there any difference between them? Is that not the same killings they are doing? You guys are in the north, and this set of people are killing your Muslim brothers and sisters and mothers and fathers and kids. But you people could not do anything about it. And those other people from other states, like the Southeasterners, they are agitating. They don't want this set of people in their state. Simple as that. We don't want this set of people ní agbègbè wa, ní àyíká wa. So I dey agitate fún Yorùbá nation. Please, is it a crime? Ṣé ẹ̀ṣẹ̀ ni? But due to pé wọ́n ti mọ̀ pé àwọn làwọn ń ṣiṣẹ́ yìí, gẹ́rẹ́ tí a bá ti pín àṣírí á tú, ojú àwọn èèyàn wa là, wọ́n á sì béèrè fún ẹ̀tọ́ wọn àti ikú tó ti pa àwọn èèyàn wọn. Ìdí tó fi ń gbógun ti àwa ẹ̀yà yòókù nìyẹn, láti pé ká má lè ríbi lọ. Torí ẹ̀ náà lèmi máa fi ń ṣe program mi tí mo máa ń sọ ní Hausa náà. Shi yasa kullu nake magana, ina magana da Bahaushe cewa ba mu da fada da hannun Bahaushe, ba mu da fada da hannun Billaci, amma ya kamata mu bude kulluninku mu ba ku shawara da abubuwa aka ta yi cewa ana so a ce ku bawa gaba daya ne duka ya zama almanjiri. Almanjiri wani nake nihi, mun san cewa dukkanin mu bawa Allah ce. Ka fahimce mu ko? Bai yiwuwa mu kama yi bawa Allah, mu zama bawa Allah kuma wani kuma ya doke mu ya ce shi ma mu bawa ni shi ne. Kaga ba ta yi ba. Shi yasa duk maganar nan in zan yi muku, ni ina yi da kalma na, ina yi da kabila Bahaushe cewa kowa ya fahimce ni. Ka gani ko Bahaushe, wallahi tallahi zuma billahi la ilaha illallah. In ka lura, in muka rabu da juna, ka fahimce ni ko, in kowa ya koma bangaren shi, ko ma wallahi sai kun ji daɗi. Zai kun ji daɗi. Ko ba haka ba? Zai kun ji daɗi, amma duk su gabanku suna zo ku mutu cikin talauci, ana zo ku mutu cikin wahala, ana zo ku mutu cikin da iliminku, ku mutu da iliminku, inda iliminku bai yi muku amfani. Duk Allah dan Nabi ka tambaye kanku dukkaninku wani kuka sana'a wake. Duk Allah dan Nabi ka duba sana'a wake wani kuka ta yi nan, ka fahimce ni ko? Sana'a wake wani kuka ta yi nan da kuka samu riba kamar shekara 5 zuwa baya, yanzu shine kuka samu yanzu. Hai ba haka bane. Ba haka bane. An san cewa kuna samu kuma kuna je Saudiya, kuna je ko ina. Duk abubuwan nan ana zuwa hana muku. Duk abubuwan nan ana zuwa hana muku. Wallahi duk su gabanku wallahi ba su son ku. Duk wani ke son ku cikin ku wallahi tallahi ba su ke da me zan ma ce ma, wallahi ba su ke da zo haka ba. Domin aka shi yasa ni kullum nake magana, nake ta gaya muku cewa wallahi tallahi kana jin ko, kar ka yarda da su.
kakka yadda da su saboda duk wani ya zan aikininka ina hannun shi babu laihin ka tambaye hakininka saboda aikininka ne aiki naka ne haki nawa ne ni ka tambaye su shugabana a kasanmu shi yasa ana gani na kamar terrorist kuma wallahi ni ba terrorist bana wallahi ni ba terrorist bane saboda aki na wani hannunsu shine na tambaye su me yasa ba ku yi muna wuta ba ruwa ba ku ba mu ba makaranta ba ku yi muna ba kuma kana ta dame mu kuma duk wani ke sana'a yake doki kamu yana ta yaho cikin gari ina dokar fasinja kun muza masu ga wuya haka kamar ku kashe su haka aka rayuwa ba aka bani anan neman abun za su ci kuma kana ana masu kuma aka manzo Allah ya ce mana duk Allah dan nabi ka bari mu ji tsoro Allah da kowane kabila nake magana da kowane kabila in Allah ya sa ka a matsayin shugaba in baka yi abu ya dace ba na ranta da gama Allah ranar kiyamati in aka tada da kowa da duk musulmi da kowa ne sai ka yi lizahi saboda haki namu ina hannunka haki namu ina hannunka kuma a shugaba ga kasan ma shi ma ya san da haka mana baka je makaranta ba baka ce kana da ilimin arabiya ba to me amfani a ilimin na tunda baka yi aiki da shi ba ni amma shi nawa na hiso ku yi aiki da shi ku san abun Allah ya ce ku san abu annabi ya ce ku san abu Qur'ani ya ce amma ku ba ku toza ma dan uwarka ba ku toza ma dan uwarka musulmi ba ku toza ma dan uwarka wani Allah ya yi rayuwanka da ya yi rayuwan shi ai kai da ku ai rayuwa guda muka da shi in muka mutu ai shi kenan amma sai mun yi lissafi ko cikin kabari ne har duk wani kasan za a yi mana sallama in da baka yi abun kirki ba ai ba su yi maka sallama shi yasa kowa in nake magana ina gaya maku cewa ku ji tsoron Allah da annabi you our leaders you should have a fear of God in you try to have a fear of God in you ẹ̀yin olórí wa ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ ní ìbẹ̀rù Ọlọ́run torí ẹ̀ ni pé tí mo bá ń ṣe program ní tí mo bá ti ń sọ ní Yorùbá ẹ máa ń gbìyànjú láti sọ ní Haúsá because ṣé ẹ rí ní tí wọ́n ń gbìn sí wọn nínú ní àwọn young boy Haúsá ni wọ́n ń wò ẹ lọ rètè ẹ lọ Google search ẹ àwọn tó wà more educated tán ní ìmọ̀ àti òye ní Nàìjíríà tí wọ́n ní ọpọlọ tí wọ́n ní làákàyè tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ẹ lọ rètè Yorùbá ló kọ́kọ́ máa lead wọ́n máa lead before kí any language kó tó wà. So gbogbo àwọn nǹkan yìí that's what we are fighting for and kì í ṣe pé èmi nìkan ní ìdajẹ kì í ṣe pé wọ́n nìkan lọ́dàjẹ àmọ́ fún gbogbo àǹfààní gbogbo ọmọ káàárọ̀ òjìrì káàkiri gbogbo àgbálá ayé. àwọn kan bẹ́ẹ̀ ní diaspora tó yẹ pé ó ti wù wọ́n kán padà wá ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní US lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní US lọ́wọ́lọ́wọ́ ẹ̀wọ̀n Snow ẹ̀wọ̀n bó ṣe ń disturb wọn bó ṣe ń dààmú wọn. àwọn kan sọ mo wo fídíò kan wọn láwọn ò tí jáde láti bí 3 days báyìí tó bo mọ́tò tó bo everything ìjọ ọ̀la tó fẹ́ kú nínú wàhálà àti ìdààmú. gbogbo àwọn tó wà ní other country kì í ṣe pé àwọn náà ń gbádùn náà ilé làbọ̀ sí mi oko kí láǹfààní owó tó wà tí ò sí fọkànbalẹ̀ kí láǹfààní owó tó wà tí ò sí àlàáfíà. ilẹ̀ bàbá wa ilẹ̀ àlàáfíà ni ẹ jẹ́ ká defend ẹ̀ ká gba orílẹ̀-èdè bàbá wa which is Yorùbá nation. gbogbo ọmọ káàárọ̀ òjìrì ẹ jẹ́ ká defend orílẹ̀-èdè bàbá wa which is the Yorùbá nation. Oòduà ó pè wá kò ní gbé ọ̀dàlẹ̀ a ní ṣìṣe bẹ́ẹ̀ sì ni a ò ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀ lọ́lá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. so nǹkan ṣẹlẹ̀ gan but àwa gẹ́gẹ́ bí òye àti ọgbọ́n tí Elédùmarè adániwáyé tó fún wa
a máa jẹ́ kí àwọn èdè yìí náà kí wọ́n mọ̀ wípé àwọn aṣíwájú wọn nǹkan báyìí ni wọ́n plan fún wọn. Wọn ò plan dáadáa fún wọn. Àpò wọn nìkan ni wọ́n mọ̀. Tó bá ti lọ bá wọn sẹ́ríkì wọn, tó bá ti fi owó lé wọn lọ́wọ́ báyìí, kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú àwọn ọmọlẹ́yìn mọ́. Àwa Yorùbá, a kàn máa ń wò wípé a nífẹ̀ẹ́ ara wa ni, a ṣọ̀kan ni. Àwa Yorùbá, a bẹ́tà ju àwọn èdè yìí lọ. Wàláì, tí ẹ bá gbé àárín wọn, tí ẹ sì gbọ́ èdè wọn, wàláì tàláì, ẹ mọ̀ pé wọ́n ṣe ẹ̀dá dáadáa. But due to pé àwa ríra wa tán, ń ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá pé wọ́n ní guy Hausa ó dáa ju Yorùbá lọ. Let us stop deceiving ourselves. Kò sí tí a lè fi Yorùbá wé láyé. Èmi gbàdúrà fún Olódùmarè ọba tó dá mi, tí n bá tún padà wá, Yorùbá ni kó dá mi Olódùmarè. Torí pé kí ni? Ṣé àṣà la fẹ́ sọ ni? Ìṣe ni? Ìsọ̀rọ̀ sí? Ọgbọ́n? Òye? Kí la fẹ́ sọ? But àwọn tí ò rí náà rí bẹ́ẹ̀, inú wọn mọ̀ pé wàláì Hausa dájú wa lọ. Ẹ̀yin Yorùbá, ẹ sọjí, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká lo òye, ẹ jẹ́ ká lo ọpọlọ tí Ọlọ́run bá fún wa. Kíní kan la kàn need tó kù fún Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run lórí n tó ṣẹlẹ̀ báyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣọ̀kan yẹn ti dé. Ìṣọ̀kan yẹn la need. Ìṣọ̀kan ìyẹn ńlá need. Báyìí. A need kankan mọ́ tó ju ìṣọ̀kan lọ. Tí a bá ti lo ìṣọ̀kan yẹn tán yányán, wàláì tàláì, ẹnu wa ó ti kò. Because tí ẹnu wo bá kò ní possible ká máa ṣe program báyìí kí gbogbo àwọn káàárọ̀ oòjíire kán dẹ̀ máa wò. Ojú wa ti là. Ẹ ti gbọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ àbúrò ìyàwó president wa, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tán, ẹ dákun. Turning against them, you people are angry, especially you that even say that if they cannot allow them in Southeast, that there will be war in Nigeria. Is that what you should be saying? My sister, they've been practicing it. Aṣáárí bí wọ́n ṣe lọ sí Olú, àrí bọ́n ṣe lọ strike níbẹ̀ ní gbogbo àwọn Nigeria army. Ṣé ẹ gbọ́ anything nínú news? Ẹ lè gbọ́. In tó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn náà, ṣé ẹ gbọ́? Ẹ lè gbọ́. Ṣé you understand? So they've been even like I said, the government have prepared for the war. Because tí ò bá rí bẹ́ẹ̀, kí ló lọ ṣe ní Olú? Kí ni wọ́n lọ ṣe ń bẹ̀? Kí ló fi lọ ń pa àwọn èèyàn ń bẹ̀? But mo nígbàgbọ́ pé Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò là wá lọ́wọ́ gbogbo àwọn aṣíwájú mọ̀jẹ̀mọ̀jẹ̀. Ẹ̀gbọ́n tẹ́ni yìí ṣọ̀kan. We should try and help those villagers that these bandits are always attacking them, killing them. Are they not human beings? They are. No, even animals are not. They don't even kill animals the same way they kill human beings. Imagine what is going on. You people cannot do anything about it. And those other states that doesn't want this set of people in their state, you guys are against them. You people are against them. The senator who started this whole thing, nobody has prosecuted him. Nobody talked to him. Nobody questioned him. Nobody said anything about it. This is a country whereby they will see something going wrong and they will see it like things are all is well, while all is not well. And now you're pointing finger on somebody who you're not even sure of what you're saying. So now you're pointing finger at him. What do you want the government to do? What actually did you want the government to do while the person that started this Boko Haram, the person that his boys started this Boko Haram of a thing is moving around freely? Then you are accusing an innocent man. This is why the Southeasterners don't want this set of people in their states.
Because even in the north, look at what they are doing, killing people, slaughtering people. Even the government are not saying anything. They are more than the government. They are stronger than the government. They are greater than the government. The government cannot do anything. The government cannot empower them by killing them back or bringing them to book. Or they will sit down and watch their Muslim brothers, Muslim sisters, Muslim mothers being slaughtered, being killed. And yet you could not do anything. Those villages, don't they have senators representing them? Don't they have members? Don't they have people representing them? That they are being slaughtered like they are not human beings. It's unfortunate because you people allow all these things to be happening in the northern states. You people allowed it. The government allowed it because they are making money with the bandits. They are making money with the Boko Harams. They are enriching themselves. The money they're supposed to use to go and fight those people, they are sharing it between them. So it's kind of a business in the northern states. So allow the easterners who does not want them in their state to rest. Allow them to be. It's a business in the northern region here. Allow the easterners to be. ṣe gbọ́ ọ̀tí wọn àìsàn mo sọ wípé èyí tó pe ara ẹ̀ ní Gumi àbí kí ló pe ara ẹ̀ mo ní business ní gbogbo wọn ni wọ́n ń fi Nàìjíríà ṣe business ni wọ́n ń fi Nàìjíríà ṣe ṣé òun lè gbé Al-Quran kó fi búra wípé gbogbo ibi tóun lọ òun ò gba percentage. Can him come to a public and say that kó mú Al-Quran tó complete kó fi búra? Because wọ́n fi wá ṣe business ni. Wọ́n fi wá ṣe kí ni? Wọ́n fi ń ṣe business ni. And life àwa Yorùbá ó dẹ̀ matter. Ó matter. Ẹ̀gbọ́n tó sọ tán. If they don't want them there, they don't want them there. Nobody want to see his people being slaughtered that way. Nobody want to see his people being killed. Ta ló fẹ́ These rí ọmọ people ìyá ẹ̀ are kan pa? human beings for Tínú ẹ̀ God's máa dùn. sake. Èèyàn ni wá náà. Is it because these bandits are not attacking the cities, the cities? That's why nobody's doing anything. Nobody's saying anything. Imagine village people who are just managing their life, Look like him. who are just living by the grace of God, who are just surviving anyhow they see their life. Then they will be slaughtered, they will be killed. Nobody is saying anything. Please, Arewa youth leader, just help yourself by helping those villages. Just help yourself by helping them and leave Senator Aberibe out of whatever accusation you are accusing him. You guys know how the whole thing started. Hello, my brother Lukman. Sherry, kí ni kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀? I always say it. A pure Muslim will never do what that man is doing. Sherry, me mo ṣe fẹ́ put ẹ̀. Ṣé you understand? But I believe, according to my own belief, he's not a Muslim. He's not a Muslim. And these people, they are working, doing this thing, they are not a Muslim. Gbogbo mélòó ló máa ń kírun? Àbí you understand? Àwọn tá a gbé àárín wọn ní àmọ̀sẹ̀. Fúlàní mélòó ló máa ń kírun? So, kí ni kan mo kàn fẹ́ kí everybody kó understand? Ọ̀tọ̀ ni mùmìnì, ọ̀tọ̀ ni mùsùlùmí, ọ̀tọ̀ ni mùmìnì. Ṣé you understand? Ó possible kí èèyàn mọ̀ ẹ́ sọ pé kó pe ara rẹ̀ ní Muslim
abẹ́ understand, ó possible fún èèyàn kó pera rẹ̀ ní Muslim. Ǹjẹ́ ìlànà àti òfin tí aṣáájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là á lẹ̀, ǹjẹ́ ó tọ̀lé? Tó o bá ti tẹ̀lé, o tí wá di mùsùlùmí tòótọ́. O lè máa fẹnu jẹ́ pé mùsùlùmí ni ọ́, kó o sì fẹ́ máa hùwà pé mùsùlùmí ni ọ́, àmọ́ ìlànà tí aṣíwájú wa tó là á lẹ̀, ṣé you understand? Do you believe nínú àwọn ìlànà yẹn? Ṣé you understand? Because most of àwọn èèyàn wọ́n ti pè mí lórí ọ̀rọ̀ yìí. These people, they are not a real Muslim. They may be a Muslim, but they are not a real Muslim. They are a Muslim, according to what my brother say here, but they did not understand the meaning of Islam. Wọ́n understand the meaning of Islam. Tí wọ́n bá dẹ̀ understand the meaning of Islam, are they practicalize Islam? So gbogbo tí wọ́n ń ṣe yẹn, ẹ̀sìn àwọn kan fi Islam wọ́n fi ń bojú, wọ́n sì ń hùwà èṣù tí ń bẹ nínú wọn ni. Ṣé ẹ understand ẹ̀yin bọ́dà mi ẹ dákun? Ṣé ẹ understand? Wọ́n kàn ń hùwà èṣù tí ń bẹ nínú wọn ni wọ́n ń hù. Kọ́lọ́hun kó là wá lọ́wọ́ wọn o, kó gbà wá lọ́wọ́ wọn, kó wọlá aṣáájú wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kó gbà wá lọ́wọ́ wọn, kó wọlá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, kó là wá lọ́wọ́ wọn, àti àwọn olórí wa ní South West náà tó yẹ pé àwọn náà níbi tí ìsọdé ó ti yá àwọn lọ́gbọ́n, kọ́lọ́hun mọ́ ṣá là wá lọ́wọ́ àwọn náà, kọ́lọ́hun mọ́ ṣe kí ni, kó ṣá là wá lọ́wọ́ àwọn náà. And ẹ̀kejì, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mò ń sọ̀rọ̀ kan fún yín látijọ́ yìí. Àwọn kan believe, àwọn kan ò believe. Ṣé ẹ rí àwọn kábíyèsí wa? Èyí tó yọ máa lé nú wọn, ẹ̀yin náà ó ti mọ̀. Èyí tó bá ya ọmọ àlè nínú wọn, ẹ ti rí, ẹ ti mọ̀, ó ti fojú hàn, ó ti jáde wáta láti wá sọ pé ọmọ àlè ni òun o. Àwọn èyí tó sì jẹ́ ọmọ ọkọ, wọ́n hùwà ọmọ ọkọ, àmọ́ ẹ mọ̀ wá rí ẹ̀bi wọn wípé wọn ò jáde sí gbangba láti wá sọ̀rọ̀. Ṣé n tí mò ń sọ ṣé ó ń yé yín sà? Wàláhì tàláhì, kò wọ́pọ̀ nínú ọba tínú rẹ̀ ò dùn sí pé ká gba Yorùbá nation. Tí a bá kó ọba 100 tá a kó jọ, ká yẹ pé 100 ní gbogbo wọn, mò ń sọ fún yín pé 75% nínú rẹ̀ dùn sí pé kí a gba Yorùbá nation. Torí ní agbègbè ibi tí àwa wà yìí, àwa ṣiṣẹ́, a sì rí àmì iṣẹ́ tá a ṣe ní gbogbo àwọn ìlú táwa ti ń ṣiṣẹ́. Kò wá sí ìlú kan tá a bá wọ̀ lónìí, ọ̀dọ̀ kábíyèsí la kọ́kọ́ lọ. Àmọ́ kinní kan làwọn kọ́kọ́ máa ń tì sí kábíyèsí, ẹni pé bàbá, ìjẹ́ bó ṣe ń pa gbogbo àwa ọmọ yín yìí, ṣó dùn mọ́ yín nínú? Tán bá wá ní kò dùn mọ́ wa nínú, àwa máa ń béèrè lọ́wọ́ pé bàbá, kí lẹ bá wa rí ṣe sí i? A sì tún dọ́dọ̀ àwọn míì tá a sọ bẹ́ẹ̀ fún, tí wọ́n sọ fún wa pé èèyàn wa mélòó náà ti pa ní ilẹ̀ káàárọ̀ oòjíire yìí náà ni.
kéye pa àkàn jókòó sójú kan àkàn rojọ́ wàláhì kìí ṣe pé àkàn jókòó sí ojú kan làákàn rojọ́ lójoojúmọ́ àwọn èèyàn àwa èèyàn à ń ṣe mítìn káàkiri state táwa wà yìí tó yẹ pé mo fi Ọlọ́run ọba búra tó bá sì ṣẹlẹ̀ ní òní àwọn ní state wa yìí ní Ọ̀ṣun state yìí àwọn tí ó dìde yóò ya àwọn èèyàn lẹ́nu ǹjẹ́ bó ṣe wá ń ṣiṣẹ́ káàkiri gbogbo state yìí ẹ dákun ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn state yòókù wọ́n ṣe ń tọ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú Ọ̀ṣun state yìí náà ni o tí kábíyèsí yẹn ń béèrè lọ́wọ́ pé èèyàn wa mélòó náà ti wá pa èmi ò wá ibi láti wá dákọ ẹni kábíyèsí àmọ́ mo fẹ́ jẹ́ kí gbogbo ọba aládé mọ̀ pé tí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀ o kí ni àbọ̀ tí ó bọ̀ ó ní ìtàn tí wọ́n kọ lórí ẹ̀yin àti èmi ó yẹ kẹ́ ẹ wò ó wípé àwa ọmọ kéékèèké tá a tẹ̀tẹ̀ jí nìjí ayé wa tó fi mú àwa náà tá a fi ń sọ̀rọ̀ ṣe é mọ̀ pé kinní náà ti dójú kùúkùn dùn ni ó ti sú wa ó ti ṣe kí ni ó ti sú wa àmọ́ èmi ò ní kí ọba aládé kankan kó bọ́ sí gbangba kó ní wípé I'm in support of Yorùbá nation àmọ́ n tèmi ń gbìyànjú àti sọ ni pé tá a bá dọ́dọ̀ yín ẹ fi hàn wá ẹ jẹ́ ó yé wa ẹ sì jẹ́ ká ní nǹkan àmì ìdánilójú wípé gbọ̀ngbọ̀n ilẹ̀ wà lẹ́yìn wa. Ogun ò lè dé lónìí ká kó mọ fún ẹ̀yin ọlọ́ba pé ogun ti wọ̀lú o kábíyèsí ẹ wá síwájú ogun o kò lè ṣeé ṣe àwa ọmọ yín tí ẹ ó tì síwájú náà ni àmọ́ ìgbà tẹ́ ẹ̀ wá lonú kan pẹ̀lú wa tẹ́ ẹ̀ sọ bí tẹ́ ẹ̀ ń lọ fún wa ṣé ẹ fẹ́ lọ fẹ̀mí wa ṣòfò ni lẹ́yìn kábíyèsí ẹ̀yin lọ́balọ́ba yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀ nínú àwọn tó ń ṣe titi wa wàláhì tàláhì mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó ní mí àwọn ni wọ́n pọ̀ jù àmọ́ tí ọmọ ọdẹ mẹ́jọ àbí mẹ́wàá tí wọ́n bá ń lọ bì kan tí wọ́n bá fẹ́ lọ pa ẹran nínú igbó tí ọ̀dàlẹ̀ kan bá ti wà nínú wọn kò sí bí ẹran ṣe lè pọ̀ tó nínú igbó yóò nira fún wọn láti pa ìdí ni pé tèmi bá ń ru tí n bá ń ru tí èmi sì dómi tí ti kó igi bò ń bíbì tí mo wá dúró tí mo wá gbéra dé mo wá kó ọwọ́ dì báyìí mo kàn múgi lọ́wọ́ lásán mo kàn kọ́ ọwọ́ dì lásán báyìí èyí wọ́n á yín mú sí ẹni tí ń ru torí pé inú wa ò kù ìmọ̀ wo ṣọ̀kan ká tó kó o lé ṣé ẹ mọ̀ pé ẹran yóò lọ ni torí pé kí ni mo ká ọwọ́ gbéra àwọn nǹkan tó kù fún wa tá a máa ṣiṣẹ́ lé ní orí nìyẹn bẹ́ẹ̀ náà mo sì tún bẹ gbogbo ẹ̀yin tí ẹ wà ní state kọ̀ọ̀kan ẹ dákun ẹ̀yin náà gbìyànjú láti ṣe gbogbo àwọn iṣẹ́ yìí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà lórí Oòduà ó gbè yín o kò ní gbé ọ̀dàlẹ̀ o ẹ sì ní ṣìṣe bẹ́ẹ̀ bá ṣe ń lọ re lẹ́ẹ̀mọ̀ bọ̀ re àmọ́ ọ̀rọ̀ pọ̀ àmọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kọ́ la lè máa sọ lórí agbágbé torí gbogbo èsì ló lọ́rọ̀ gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì bẹ́yìn àgbàlagbà ti sọ ẹni Ọlọ́run bá gbà fún bàbá ẹ mọ̀ kó ẹ̀gbin mọ́ra á bu yín ẹ má jẹ́ n parọ́ fún yín
bàbá a ṣe kí ni a sọ̀rọ̀ sí yín ẹ mọ̀jà parọ́ fúnra wa inú olórin kan fi kọ́ pé gbogbo ọ̀rọ̀ kọ́ ló lè sí o gbogbo èsì kọ́ là ń fọ̀ ẹni ọlọ́run bá gbà fún ṣe ló ń kó ẹ̀gbin mọ́ra ẹ máa kó ẹ̀gbin mọ́ra kódà kẹ́ ẹ mọ̀ ṣe ti wá a tún rí kùdìẹ̀kudiẹ̀ kan a tún sọ ń pa rẹ̀ abá ẹ ní fi ṣèbínú ni ṣé ń gbọ́ ẹ̀yin bàbá wa ẹ ní fi ṣe kí ni ẹ ní fi ṣe ìbínú ni torí pé kí ni ẹ̀yin náà là ń jà fún torí ẹ̀yin gan alára yín ẹ̀ lè dájà yìí jà so ẹgbọ́n tí obìnrin yìí sọ kí n tó fi àwọn nǹkan kan tí mo fẹ́ fi hàn yín kí n tó fi hàn yín. Who was there, who used his tout for his campaign, who the later formed the gang of Boko Haram, he's still living till death. We don't want to hear this. We don't want to hear this anymore. We don't want to hear this anymore. You people should go and use your legs and look for what is inside the water before it's too late for all of you. So bí ọ̀rọ̀ àárín gbogbo àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí wọ́n mọ ihun táwọn ń ṣe abẹ́ understand so the worst part of it ni pé tí mo wá fi hàn yín ni àwọn sẹ́nítọ̀ kan bẹ tó yẹ pé ẹ̀mí wọn tí wọ́n ti mọ̀ bí ó dọ̀la tí wọ́n ti ń dá oṣù mẹ́fà nílé ayé nítorí ẹ̀ka ti ṣe sẹ́yìn tí wọn ò ṣe sẹ́ńgbọ́ tí wọn ò ṣe ìní wọ́n wá ẹ̀ṣẹ̀ ṣe kí ni wọ́n wá ẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣiṣẹ́ tọ̀ wọ́n fẹ́ máa fi gba ojú rere wọ́n ṣe empowerment ẹran fún àwọn ẹ̀yà wọ́n ṣe empowerment ẹran wọ́n ṣe fún àwọn ìyá sẹ́nítọ̀ yẹn ní fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ jẹ́ kí n fi fèsì ẹ̀ kí n fi hàn yín. ṣé ẹ ti rí Ìbàdàn North East máa yẹn ni Facebook account ẹ̀ ó ní ẹ ṣé ẹ ti rí so kí ni mo fẹ́ fààyàn lórí máa yìí ẹni pé gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe wọn ò ṣe ó wà after 2023 election 2023 election ẹ gbọ́ ìbéèrè tí ń béèrè níbi bíi ṣe báwọn ogun wọn náà jọ wà ń jọba ẹ gbọ́ ìbéèrè tí ń béèrè lọ́wọ́ ọmọ skul yìí. Adémọ́lá àwọn ẹ máa gbọ́ ohun tí mo fi hàn yín mò ń bọ̀ wá ẹ dákun. wọ́n wá lé ẹ kúrò ní skul ṣé ìwọ nìkan náà lé ní. so ẹni tí ó bá wá rí owó ìdólówó solution 1,000 naira so ẹni tí ó bá wá rí 1,000 yẹn kọ́ wọ́n lé wọ́n skul òlélẹ̀ kí lórúkọ skul Bishop Philip Academy kí gómìnà lórí ẹ̀ ní wóró láti ìkẹ́lẹ́pọ̀ so tàbá wá fún ẹ 1,000 sí ìwà fara sí skul. so ẹ má bínú ẹ jẹ́ kí n reverse kí ní ẹ sẹ́yìn Adémọ́lá àwọn Yorùbá ẹ̀kúṣẹ́ kí ni wọ́n wà lórí àwọn Yorùbá wọ́n ṣe ń tàbí yẹn. so ṣẹ́rí tó ṣẹlẹ̀ bíbí wọ́n act fíìmù ni o wọ́n ṣe kí ni wọ́n act fíìmù ni ní tó ṣẹlẹ̀ bíbí it's very easy to act ṣé ẹ understand ṣé ẹ rí man yìí tó ń question pé kí ló wá ṣe bíbí ṣé ẹ understand man yẹn ó fẹ́ context fún APC ní 2023 ọmọ student get tán ló yẹ student ni governor Ọ̀yọ́ state PDP ni school get yẹn tó ń lọ wọ́n ní school state ni which is school
governor Ọ̀yọ́ state Ṣèyí Mákindé. Ṣé you understand? Ẹ wá gbọ́ ohun tí ẹ wá wo game tí wọ́n play ń bẹ̀ yẹn, ẹ wo fíìmù tí wọ́n ṣe ń bẹ̀ yẹn tí wọ́n mọ̀ pé àwa ga ti wà nínú fíìmù tipẹ́tipẹ́ a ti mọ̀ bọ́n ṣe ń ṣe bọ́n ṣe act fíìmù. Ẹ wo fíìmù tí wọ́n act ń bẹ̀ àwòkù tú gbogbo ẹ̀ là á ṣàlàyé fún yín ní ẹsẹẹsẹ. Àní jẹ́ kéèyàn kan kó tó wọn ti kíni kán máa lo lọ́jìkì kan láti fi bo gbogbo ọmọ káàárọ̀ oòjíire lójúmọ́. Ẹ wo fíìmù tán act ẹ mọ wo fíìmù tí wọ́n act o. Adémọ́lá àwọn set up artists wọn àwọn set up artists tiwọn àwọn ni àwọn boys tí wọ́n kí ní ilẹ̀ẹ́lẹ̀ yẹn tán wà lẹ́gbẹ̀ẹ́ yẹn àwọn set up artists tiwọn nìyẹn pẹ̀lú game tí wọ́n play. Ṣé you understand? Àwọn set up artists tiwọn àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. So game tán ń play ọpọlọ ọmọ Yorùbá pẹ̀lú tá a gbé lọ́wọ́ nìsín ó ti brain wa ti kọjá gbogbo yẹn. Kì í ṣe tí èèyàn kan lè máa lo ọgbọ́n àrékérekè tó lè máa fi rú wa lójúmọ́. This is Sọ̀rọ̀sókè generation. We are all to speak and stand up for our rights. Gbogbo eléyìí tẹ́ ń ṣe fíìmù náà ń ṣe ẹ̀yin náà wá rí i pé fíìmù náà ń ṣe ẹ máa gbọ́. wọ́n ṣe ń bá mi lọ. Owó tó lè solution. Wọ́n wá lé ẹ kúrò ní school. Ṣé ìwọ nìkan náà lé ní? So ẹni tí ó bá wá rí owó ìdókòwò solution 1,000 naira. So ẹni tí ó bá wá rí 1,000 yẹn kọ́. Wọ́n lé wọ school líle kí lórúkọ school. Bishop Philip Academy school governor ọ̀dọ̀ nìyẹn ní Ìwó road. That's incredible. So Sabawa. Ṣé ẹ gbọ́dọ̀ sọ gan? Ó ní school governor gan nìyẹn ní Ìwó road. So ṣé ẹ ti rí game tán play ṣé ó ti yé ogbẹ́ ọmọ káàárọ̀ oòjíire báyìí ní game tí màá yẹn play láti ṣe kí ni kó fi campaign láìsí mọ̀ pé there is not election in 2023 throughout they may do it in northern part of Nigeria but not in southwest by special grace of God pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kò ní sí election ṣe ń gbọ́. Tí wàá padà sí school. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ èyí sọ̀ wàá padà lọ school sí sani 1,000. Kó padà sí school. Ṣé ẹ gbé wọn rí game á rí fíìmù yẹn ṣe é gbọ́n á rí play gan ó wá upload ẹ̀ sórí timeline ẹ̀ so ìgbà tó kàn fi wọlé ṣé ọ̀rá sand ọkọ̀ fi music wọlé láàyè ayélujára ọmọdé ọ̀ṣun láti ọ̀làwọ̀ àlẹ́wàsálà wọ́n sì ṣe bí ọmọ Yorùbá tó gọ̀ọ̀rì fún ọmọ pé àti gbọ́n àti já ìgbà tó fẹ́ wọlé pẹ̀lú music àbí ọ̀rá sand bó ṣe wá débi tí wọ́n ti fẹ́ ṣe conversation yẹn ó kàn pox ẹ ni ó fi wá béèrè àwọn questions yẹn lọ́wọ́ ọmọ yẹn so ìgbà tó ṣe zin bẹ́ẹ̀ tán ìgbà tó ṣe tán ṣe understand ó wá mú ó upload ẹ̀ sí page ẹ̀ láti jẹ́ kán lè rí i pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state although tó bá possible tó bá ń ṣẹlẹ̀ I am not here to defend any governor of any state and I'm not here to tarnish their name but I'm here to say the truth torí pé kí ni kullu haqqo walau kana murran ọba tó ní mí tó mọ̀ mí ló mọ ọjọ́ tí màá jáde láyé ọba tó ní mí tó mọ̀ mí ló mọ tí màá gbé ṣe láyé ṣé you understand tí n bá sọ 1,000 of me
wọ́n á ṣe kí ni? Wọ́n á dìde and they will say more than this. And they will do what? They will say more than this. Ibi tí ẹ máa ti mọ̀ wípé gbogbo tí wọ́n ń ṣe is like playing a game. Ṣé you understand? Ibẹ̀ ni ẹ jẹ́ kí n ra fi àwọn nǹkan kan kí n fi hàn yín. tí mo fẹ́ fún wa ní. Ẹ rí wípé Honorable Ọláìdé Èrè ó ti dé. So máa ẹni wọ́n ń rìvá síbẹ̀ yẹn o. Honorable Ọláìdé Èrè ó ti dé. Àwọn máa ẹni àwọn alátẹnujẹ àwọn àgbàlagbà àwọn náà sì tún wà níbẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n sì tún wọ́n ṣe kí ni? Wọ́n tún support àwọn political party rédèrèdè tó wà Nàìjíríà. But torí tí kálukú ó jẹ kò jẹ́ kí ọpọlọ wọn kán lè ronú bí ọmọ ènìyàn. Ṣé you understand? Ẹ listen sí. Ó mi dùn òun náà ó jẹ́ ẹni tí orí ẹ̀ pé tó dẹ̀ gbọ́ràn tó dẹ̀ gbọ́ àmọ̀ràn tó dẹ̀ nífẹ̀ẹ́ ìjókòó ó tẹ̀ nífẹ̀ẹ́ ìjókòó ilé òsínlé ló ń nawọ́ sí jókòó láti ọjọ́ ó dẹ̀ tún wá náà ó ṣàdéhùn oṣù gbogbo. Now àwa ń sọ ọ̀rọ̀ ní ìjẹta wa ní bó ṣe báyàn bíbá yìí ó jọ òun lójú. Ṣé mo kọ́ ọ̀rọ̀ orí pé à ń yàwòrán à ń fi ránṣẹ́ sí lóyìnbó à ń ṣe bá ń ṣàwò kò dàbí kéèyàn fojú rí. Gbogbo àwọn tó rí nínú àwòrán náà lòun tún rí bí kò sí fèèkì ńbẹ̀ ó wá lórí òun. Ó ní owó tó ń fi ránṣẹ́ yẹn pé kò fẹ́ increase. Àwọn mélòó ló máa ń jẹ owó yẹn? Àwa jẹ mẹ́wàá sí. Ìjọ́ wo ni àlàyé ohun tí à ń ṣe yóò tó yé gbogbo àwọn ìyá wa yìí? Àbáwọn obìnrin kọ́ ló kún bẹ̀ wọ́n? Àbáwọn ìyá wa tí wọ́n ń pa àwọn ọmọ wọn ní Ṣáṣá, tí wọ́n ń pa àwọn ọmọ wọn ní Ìbàràpá, tí wọ́n ń pa àwa ọmọ wọn ní Ògùn State. Ṣé gbogbo wọn kọ́ ló kún síbẹ̀ wọ́n? Ìjọ́ wo làwọn ìyá wa yìí tó fẹ́ jókòó kán ronú kán mọ̀ pé nǹkan báyìí ni gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire ń bá wọn sọ? Ẹ dákun, ṣé àwọn ìyá wa ń kọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa a ní iṣẹ́ láti ṣe. Mo fi Ọlọ́run ọba tó dá mi mo fi búra. A ní iṣẹ́ gidi láti ṣe lórí n tó wà nílẹ̀ yìí. Ìdí ni pé kí kálukú kó pe àwọn èèyàn rẹ̀ kó jẹ́ kán mọ̀ pé báyìí ni. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tí à ń gbé kinní yìí lọ́wọ́, ǹjẹ́ a sọ fún àwọn ẹbí wa, àwọn ará wa wípé báyìí ni Yorùbá mọ̀ fẹ́ dádò nǹkan báyìí mọ̀ ní ṣẹlẹ̀. Ǹjẹ́ a fi tó wọn létí? Ẹ dákun ẹ wo àwọn ìyá yẹn. Ẹ wo àwọn ìyá yìí torí Ọlọ́run. Ṣé gbogbo wọn fẹ́ sọ pé àwọn ò gbọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni? Ṣé fẹ́ láwọn ò gbọ́ ni? Ẹ wo bó ṣe pọ̀ tó. Kò sí bó ṣe lè pín owó yẹn fún wọn. Ẹnìkan kan kò lè rí 1,000. Ẹ wá jí àyẹn fún 4 years. Ẹ wá máa ṣépè fún àwọn ìjọba yẹn. Bó ni èpè yẹn gan ṣe fẹ́ mú wọn? Because wọ́n ní ṣe bẹ́ẹ̀ jẹ́ ń bẹ̀. Ṣe bá wọn fún yín. Kí náà fún yín? So a ní iṣẹ́ tó pọ̀ gidi láti ṣe ní ojúlé sí ojúlé, ní ìlú sí ìlú. Ṣé ń gbọ́? Ní àdúgbò sí àdúgbò. Ṣé ẹ rí àwọn most of àwọn bàbá yìí àwọn ni wọ́n ń pè ní ọ̀jẹ̀ńlé orò jẹ́ńlé egúngún. Ẹ wò wọ́n. Owó yìí mọ̀ wò tó orúkọ mi ní láti wọ̀ tẹ́. Ọwọ́ Ọ̀yọ́ tẹ̀ tí wá. Ọwọ́ Ọ̀yọ́ tẹ̀ tí wá o. Ìjẹ̀jẹ̀ ní ìbàjẹ́ ẹ̀sìn àdúgbò ẹ̀. Ṣé ń gbọ́? Because of 1 cup of rice. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn because of 1 cup of rice. So gbogbo ọmọ káàárọ̀ oòjíire
ẹ jẹ́ ká bára wa sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. A ní iṣẹ́ gidi láti ṣe kí ni? Láti ṣe. Ká mọ bọ́ láti ojúlé sí ojúlé. Ká mọ bọ́ láti àdúgbò sí àdúgbò. Ká jẹ́ kó yé wọn wípé sẹ̀, àní ogun à ń pín ráìsì agolo kọ̀ọ̀kan yìí ó ti dópin nílẹ̀ káàárọ̀ oòjíire. Ogun à ń pín ráìsì agolo kọ̀ọ̀kan yìí sẹ̀, ó ti dópin ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Àwa ò ṣe Nàìjíríà mọ́, a ṣe wá Nàìjíríà mọ́, torí a ti ṣe fún odidi 100 ọdún kò gbè wá. Kò ṣe kí ni? Kò gbè wá. So fún ìdí èyí, àwa ò ṣe kí ni? A ṣe wá Nàìjíríà, a ṣe mọ́ o. Èèyàn mélòó ń lèmi ti sọ fún? Èèyàn mélòó ni ẹ̀yin ti sọ fún? Èèyàn mélòó la ti kójọ lágbègbè wa àbí ládùúgbò wa tá à ń ṣe mítìnì pé tí kinní yìí bá tiẹ̀ dé lọ́la, kí ni solution táwa fẹ́ ṣe ní community wa? Bó la ṣe fẹ́ defend àwọn èèyàn community wa tí nǹkan ò fi ní wọlé, nǹkan burúkú ò fi ní wọlé sí wọn lá. Ǹjẹ́ èmi àti ẹ a ti gbé ìgbésẹ̀ lórí eléyìí? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ládùúgbò yìí. Security ní Northern. agents fought there and brought them to their news. 4 persons were killed among the kidnappers and over 7 rifles, AK-47, were recovered from them, and they are all Fulanis. So, and they are also pointing accusing figure, the same culprits are saying that the people from here gave information. And people were living peacefully, even celebrating New Year in the night here. Attack came. They were using guns and cutlasses and burning houses, properties worth millions of naira destroyed by fire, human beings over 20 killed, maimed, vehicles burnt. In fact, even the police were not spared. There is a police post here, and they have a quarter where they stay. They follow them to the quarters where the station officer stay with his men. They attacked him, they shot him. He's now receiving treatment in the hospital. They burnt his car. That is the station officer in Tawari. It is heinous. This is an attack that is unprecedented. We have never witnessed this kind of attack in this local government since the creation of this local government, and fast since the inception of the people that are inherently origin of this environment. Even when we had in history that there used to be war, we have not heard that they have killed 3 or 4 persons before they will come to round table to discuss. And in fact, if there is a war, they will even inform the children and women to vacate. These people were taken by surprise. And now, as I speak with you, they have moved to the next village. They went to Biji. They attacked that community. They are at Kokolobi. They are attacking community there. And these are, in fact, purely Fulani extraction. And I must say with emphasis that the security agent will not allow this matter die or be pushed under the carpet. And we are crying to high heaven. We are crying to the authority that they must come to the aid of this local government and the people of this community specifically. Again, as if this man is speaking Kumalis news, they say you people should defend yourself. So that's what I'm telling my Yoruba brothers. They ask us to defend ourselves with what? Ní àwa tá a máa ń lọ lọ́nà òkú lásán tá a bá mú àdá lọ́wọ́, wọ́n máa arrest wa ni. But inú mi wá dùn pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ o ní facility ibi tí mo wà.
àwọn tí wọ́n mú yàn yẹn ó dà pé àwọn náà ti ń ṣe làákàyè, ó dà pé ń ti ń kan ẹbí wọn àti ará wọn kọ̀ọ̀kan. Iná ló jẹ́ kí àwọn náà máa ṣe kí ni, kán máa ṣe làákàyè. So ó dà pé wọ́n ti ń lo ọpọlọ àti òye tí Ọlọ́run fún wọn báyìí láti mọ̀ bí àwọn ó ṣe máa ṣe pẹ̀lú gbogbo ọmọ káàárọ̀ oòjíire. So mo wá ń fi àǹfààní yìí mo fi ń rọ gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé please try to work on all these aspects láti jẹ́ kí ni, láti jẹ́ kí a lè support gbogbo àwọn tí wọ́n ń ṣe agitation Yorùbá Nation yìí níbi àwọn nǹkan àti àwọn nǹkan tó jẹ́ pé ìní àṣẹ láti sọ lójú agbágbé tó yẹ kó sì ti yé ẹ̀yin náà. Ọlọ́run yóò máa ran ẹnìkọ̀ọ̀kan yín lọ́wọ́ o. Àní ṣìṣe, àní tẹ aṣọ àgbà mọ́lẹ̀. So a ò ní rí jù báyìí lọ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ àti ọ̀rọ̀ ìṣítí tí a ó máa búra wa gbọ́ ní ojú agbágbé. So ẹ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀. Mo fẹ́ jẹ́ kó go viral, kí everybody kó bá mi share rẹ̀ torí pé kí ni, iṣẹ́ yìí àjọṣe wa ni. Kì í ṣe Ọláyọmí Kóìkí Media nìkan ni ó ṣe, kì í ṣe bàbá wa Àròpọ̀ Ire nìkan ni ó ṣe, kì í ṣe Sister Tara, kì í ṣe Lady B, kì í ṣe Ọmọ Ológo nìkan ni ó ṣe. Gbogbo wa la jọ máa so ọwọ́ pọ̀ láti jẹ́ kí ni, ká lè ṣe iṣẹ́ yìí. Kì í ṣe Mr. Ìjìnlẹ̀ Marcus àbí Ọ̀gbẹ́ni Ìjìnlẹ̀ Marcus nìkan ni ó ṣe iṣẹ́ yìí. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire ni a ó jọ ṣe ìṣọ̀kan, tá ó so ọwọ́ pọ̀ láti ṣe kí ni, láti gbé Yorùbá dé ilẹ̀ ìlérí. Wọ́n ní ká defend ara wa, ká dẹ̀ ṣe security sílùú wa. Ọmọ Yorùbá ti dìde àti ṣe security o, but kí ni ọmọ Yorùbá fẹ́ fi defend ara wọn? Please, if you have one or two advice láti fún wa bí a ṣe lè defend ara wa. Ọ̀tọ̀ lògùn o, ọ̀tọ̀ ní kí ni, ọ̀tọ̀ lògùn. Ṣé ẹ pé èèyàn máa ń sọ, ògùn ní agbára tiẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ibi tí mo sọ̀rọ̀ dé, ó ti yé ọlọ́gbọ́n, ó ti ṣe kí ni, ó ti yé olóye. So Elédùà kò ní fi ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀ o. A ò ní ṣìṣe, bẹ́ẹ̀ dẹ̀ ni a ò ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Kí n padà sí orí exercise book wa tí à ń ṣe. Exercise book yẹn a ti ní 245,000 exercise book ni ó ti wà nílẹ̀ báyìí tí tá a ti gba owó rẹ̀ jọ, tá a sì ti kó fún ẹni tó bá wa print ẹ̀, tí wọ́n sì ti ń print ẹ̀. Bá ṣe ń print ẹ̀ náà ni à ń kó, là ń kà, èyí tó kù là á lọ kó òun náà. But fún last time, fún gbogbo àwọn tó bá ń wo program mi, mo fi exercise book yẹn mo fi hàn àwọn èèyàn ní last time wípé a dẹ̀ need donation láti jẹ́ ká lè tẹ̀síwájú fún exercise book yẹn. Nígbà a dẹ̀ need donation láti jẹ́ ká lè tẹ̀síwájú fún exercise book tí à ń print ní ọwọ́ 2,450 copies ni ó ti wà ní ilẹ̀ẹ́lẹ̀. Ẹ ṣeun bàbá mi Ọláyọmí Kóìkí, ẹ ti bá mi pin ẹ̀. So fún àǹfààní ẹ̀yin tí ẹ bá rí i pé mo fi fídíò yẹn hàn yín ní last time, because èmi máa ń like kí n máa fi àwọn nǹkan yẹn kí n máa fi hàn yín tí a bá ti ń ṣe. Fún àǹfààní ẹ̀yin tí mo fi fídíò yẹn hàn ní last time, ẹ tún fídíò yẹn wò. Ẹ rí i pé kinní yẹn ó ti kọjá ibi tí ó wà ní last time. Ṣé ẹ ti rí i pé ó ti kọjá rẹ̀ báyìí?
ṣé ti rí ẹ bá mi like ẹ bá mi share rẹ̀ ṣé pé ó ti kọjá ibi tí ó wà ní last time ṣé pé ó ti kọjá rẹ̀ láti lẹ́lẹ̀ ṣé ti rí so ó ti ga ju èmi gan ó ti bẹ́ẹ̀ ga tó èmi gan alára báyìí ṣé ti understand ṣé ti rí báyìí ṣé ti rí ìdúró mi ṣé pé ìwé yẹn ti ga tó mi tó dẹ̀ tó bẹ́ẹ̀ ní last time so that means gbogbo tí ẹ̀ ń send à ń lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ a sì fi ń ṣe àwọn iṣẹ́ yẹn ṣé ẹ ti rí ìwé yẹn bó ṣe ga báyìí and mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ilé àti gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń send sí wa pé ká print exercise book yìí ẹ dákun tí ẹ bá ti ń send ẹ jẹ́ kí a máa mọ̀ kí ẹ dẹ̀ máa bá wa fi purpose tí ẹ fi send owó yìí ṣé torí exercise book ni àbí torí ká tó lè fi ṣe nǹkan míì níta bá yẹ ká máa fi owó yẹn ṣe ẹ jẹ́ ká máa mọ̀ ẹ dákun fún purpose tí ẹ bá fi send owó ẹ máa kọ bóyá kẹ́ mọ text wa ni àbí kẹ́ mọ kọ after ẹ bá kọ name yín sí name of ẹni tó send owó yẹn níwájú kẹ̀kẹ́ bá kọ exercise book tẹ́ ẹ bá lè kọ tẹ́ ẹ kàn bá ẹ bá indicate ẹ láti jẹ́ ká mọ̀ pé eléyìí fún exercise book ni à ń ṣiṣẹ́ lórí rẹ̀ 2,450 copies ló ti wà nílẹ̀ báyìí so we still need more donation láti jẹ́ kó lè circulate gbogbo state tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire èmi àti yín ni a ó jọ ṣe kinní yìí èmi nìkan ò lè dá ṣe exercise book yẹn náà ní fún àǹfààní ẹni tó máa ń wò wá ní ìgbà àkọ́kọ́ àbí fún àwọn tí wọn ò bá sí ní orí ìlà ní time ìgbà tí a fi ń fi ìwé yìí hàn mo believe pé ẹ ti rí pics ẹ dẹ̀ ti rí picture rẹ̀ tí a lò fún Yorùbá Nation Now gbogbo nǹkan tí a fi kọ́ lẹ́yìn Yorùbá Nation Now lẹ́yìn Nation Now tí a lò gbogbo àwọn nǹkan ìyókù orúkọ ìwé everything Yorùbá èdè wa ni a fi kọ́ so for those of you tí ẹ bá fẹ́ donate ẹ dákun ẹ pè mí ní ẹ̀yìn ètò tàbí kẹ́ ẹ pè Mr. Ọláyọmí Kóìkí mo believe pé gbogbo yín ẹ ní nọ́mbà wọn everybody wa a ní ẹ dákun ẹ pè wọ́n tàbí ẹ sì lè pè mí náà tó bá ti jẹ́ ní orí exercise book yìí náà ni kẹ́ ẹ pè wọ́n tẹ́ bá ti fẹ́ send sí wọn kẹ́ ẹ notify wọn pé eléyìí exercise book yẹn ni èmi náà fẹ́ donate sí o odò ògbẹ́ni kọ̀ọ̀kan wá o so kíní yìí a lè tí ì pín báyìí because most of àwọn èèyàn ti pè mí pé bó la ṣe fẹ́ get ìwé yẹn ìgbà wo lẹ fẹ́ pín lẹ fẹ́ ṣe kíní kan ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn èèyàn wa dandan ni wọ́n ó béèrè wípé bó la ṣe fẹ́ pín ìgbà wo lẹ fẹ́ pín a máa pín but ìwé yẹn ò tí ì tó pínpín even tó bá ṣe pé 1,000 ni a ó pín sí state kọ̀ọ̀kan tá à ń dùn rẹ̀ fún state kọ̀ọ̀kan ẹ ṣí iye state ta ní nílẹ̀ Yorùbá per one is 100 naira per one exercise book is 100 naira so ẹ ṣí iye state ta ní nílẹ̀ káàárọ̀ oòjíire 6 pẹ̀lú Kogi ó jẹ́ 7 state tá a bá tiẹ̀ ṣe 7,000 pieces tá a bá wá pín ní 1,000 sí state kọ̀ọ̀kan kíní yẹn ó lè dé gbogbo àwọn ibi tó yẹ kó dé so that's the reason tí a fi ń béèrè fún donation lórí ìwé yìí fún ẹnikẹ́ni tó wá fẹ́ send the donation àbí tó wá fẹ́ mọ more details you can call Mr. Ọláyọmí Kóìkí tàbí kẹ́ ẹ pè mí náà lórí ìwé yẹn but most important ẹ pè Ọláyọmí Kóìkí a máa tún fún yín ní more deep details nípa ìwé yẹn ẹ dákun odò àgbè wa o ṣé ti rí ìwé yẹn so gbogbo nǹkan wa Yorùbá la fi kọ́ gbogbo àwọn school tí wọ́n ń kọ́ ọmọ nísìn gbogbo most of àwọn ọmọ wọn ò mọ ọ̀sẹ̀ wa wọn ò mọ oṣù wa wọn ò mọ òǹkà wọn ò mọ ẹ̀nà wọn ò mọ òwe wọn ò mọ àpamọ́ èdè tí àwọn Yorùbá máa ń sọ pé bí àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀ ṣé ti rí báwọn àwọn àṣàmọ̀ èdè nìyẹn ṣé understand kí Ọlọ́run kí ó ṣàánú wa kó gbà fún wa
gbogbo ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ sí wa ẹ ò ní ṣìṣe o, ẹ ní ṣìṣe o, ẹ ní dààmú o, ẹ mọ̀ rí bá ti ṣe ẹ mọ̀ rọ́nà gbogbo gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù bẹ́ẹ̀ náà ni yóò ṣe máa dún pẹ̀lú ògo Ọlọ́run lọ́lá gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ìwé yìí ẹyọ kan 100 naira ni wọ́n ṣe fún wa because 4 colour ni 4 colour iná ṣe ẹyọ kan fún wa with hard cover ṣe ti rí cover yẹn hard cover ni so ṣe ti rí hard cover ni kì í ṣe ordinary cover hard cover ni ó yàtọ̀ fún ilé ṣe ti rí pé ó yàtọ̀ fún ilé ó yàtọ̀ fún ilé ṣe ti rí ilé ṣe pé eléyìí yàtọ̀ ṣe pé òun ṣe rí ó yàtọ̀ fúnra wọn ordinary exercise book ńlẹ́lẹ̀ ṣe ti rí bọ̀ ẹ wo tó ọ̀dọ̀ wa thick àwọn thick carton again náà ń lò thick paper náà ń lò ṣe ti rí ṣe pé lè ń padà ṣe pé lè yóò padà ṣe ti rí so ní tí wọ́n ṣe síbẹ̀ yẹn ni ẹ dákun mo appreciate yín gan 20,000 copies will be how much 20,000 copies bàbá mi bí màmá mi dẹ̀ ni 20,000 copies times 10 náà ni sà 100 naira ní 100 naira times 20,000 100 naira times 20,000 copies 20,000 copies is 2 million naira ẹ ṣeun gan àwọn yẹn tí bá mi dá yín lò 2 million naira yẹn ni 20,000 copies ó máa jẹ́ so ẹ dákun tí ẹ bá fẹ́ pè ẹ pè Ọláyọmí Kóìkì tàbí kẹ́ pè nọ́mbà mi 1 out of the 2 tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ Arise Book yìí for more questions ẹ pè Mr. Ọláyọmí Kóìkì lórí ẹ dákun so because àwọn èèyàn ti ń pè wá wọ́n ti ń disturb wa pé àwọn yẹ́kẹ́ ti pèwé yìí ó yẹ́kẹ́ ti ṣe kinní kan ó yẹ́kẹ́ ti ṣe kinní kan so a lè pínwé yẹn bẹ́ẹ̀ because tá a bá ní ká pín bẹ́ẹ̀ yóò fì sí apá kan ju apá kan lọ a dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ a fẹ́ yẹ kó circulate gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ẹyọ kan rẹ̀ is 100 naira 100 naira ní ẹyọ kan rẹ̀ so bí ọ̀rọ̀ àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn o àní ṣìṣe a ò dẹ̀ ní dààmú yes ọ̀gá mi ti pin WhatsApp number wọn for those of you that you need more details lórí exercise book yẹn WhatsApp number wọn yẹn o ni wọ́n ti pin ní ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn pé exercise book ni mo fẹ́ donate fún tàbí kẹ́ message wọn pé exercise book ni ẹ fẹ́ donate fún. Thank you very much. I appreciate every one of you. Please try to support Ọláyọmí Kóìkì Media. Yàtọ̀ fún Arise Book, you can support us ní any aspect. So Ọlọ́run ọba yóò wà pẹ̀lú wa àní ṣìṣe. Thank you very much. Arise Book ẹyọ kan rẹ̀ is 100 naira. If you wá ṣe 100 ni ẹ bá fẹ́ ṣe fún wa tó ẹ pé 100 ni 100 ni ẹ wá times 100 yẹn 100 times 10 100 times 10 that's 10,000 naira so 100 yẹn jẹ́ 10,000 naira iyekíye tí nkálukú tó bá ní agbára tó wá fẹ́ ṣe fún wa Ọlọ́run á wà pẹ̀lú wa o. Okay please my Yoruba peoples please a fi Ọlọ́run ọba bẹ̀ yín ẹ dákun ẹ má gbàgbé Yorùbá GoFundMe ẹ dákun ẹ donate fún ọmọ Yorùbá fún àwọn nǹkan tí mò ń bá yín sọ láti ẹ̀yìn wá àti lórí Fox video tí mò ń ṣe lọ tó cut ẹ dákun so ẹ tún lọ tún fídíò yẹn wò kẹ̀dẹ̀ contact Mr. Kóìkì ní tẹ́ bá mọ̀ pé a lè ṣe lórí ẹ̀ fún anybody tó bá ní àmọ̀ràn kan àbí kejì lórí ẹ̀ tó fẹ́ gbà wá so ní tí mò ń sọ ó ti yé ọ̀pọ̀lọpọ̀ wa for God's sake ẹ dákun ilẹ̀ Yorùbá ogun ò ní kó wa nílẹ̀ Yorùbá o GoFundMe yẹn Yorùbá GoFundMe ẹ dákun ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ lé lórí a fi Ọlọ́run ọba bẹ̀ yín tó gbogbo àwọn nǹkan yìí ni la máa need kò sí bá a ṣe ní need ẹ̀ but èmi ìn lè dá ṣe ẹ̀yin náà ẹ̀ lè dá ṣe the best thing ni pé ká ṣera wa ní òṣùṣù ọwọ̀ ká fi ṣe gbogbo àwọn nǹkan yìí
that's it ká ṣera wa ní òṣùṣù ọwọ̀ ká fi ṣe àwọn nǹkan yìí and kẹ̀dẹ̀ tẹ́ bá fẹ́ donate fún àwa media náà and don't forget to sign the petition and poll so àwọn petition and poll tó ti wà ń ta ẹ máa sign rẹ̀ èyí tó dẹ̀ ń bọ̀ wá náà that we people are preparing for ìyẹn náà ẹ máa retí ẹ̀ but èyí tó wà ń ta for now ẹ sì máa sign rẹ̀ náà tí ìyẹn bá tún dé a máa jẹ́ kí everybody kó mọ̀ nípa petition and poll yẹn yes ẹ dákun that 1999 constitution yes 10 times okay 10 times yes so bí ọ̀rọ̀ yẹn bí ó ṣe jẹ́ nìyẹn 100 times 100 so that's 10,000 so everybody ni ó mọ̀ yẹn so tẹ́ pé mẹ́wàá náà lè bá lágbára rẹ̀ that's 1,000 naira ẹ ṣeun gan thank you very much thank you for you watching my program please try to donate to our media Ọláyọmí Kóìkì ẹ pé gbogbo bá a ṣe ń lọ bá a ṣe ń bọ̀ tá à ń ṣiṣẹ́ yìí náà ẹ mọ̀ pé kinní kan náà láṣà fi máa move láti ibìkan sí ibìkan company wa ọ̀dẹ̀ tí ní mọ́tò tá a fi lè máa gbé káàkiri but mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run tásìkò bá tó ìyanu yóò ṣe kíni yóò ṣẹlẹ̀ thank you for you watching my program ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́ every one of you I've been telling you people that 1999 constitution is a flood 419 ni wọ́n ṣe síbẹ̀ 419 so the best thing ni kí èmi àti yín kájọ break down this country kí n kálukú ṣe kíni kókó ìpín tiẹ̀ kókó wa kémi kó wá sí ilẹ̀ bàbá mi tí mo ti wà yìí kí n defend ẹ̀ bí àwọn ọ̀bàyéjẹ́ bí wọn ò ṣe ní ba ìyókù jẹ́ and for those of you that you have a politician ní agbègbè rẹ just tell him that 2023 election is not going to hold so Ọlọ́run ó gbà fún wa á dẹ̀ rí títí wa ṣe pẹ̀lú ògo Ọlọ́run please help me to share this program kó kan everybody ní ara especially lórí notebook yìí and anybody tó bá ní anything láti ṣe kó fẹ́ donate fún wa pé ká pín fún àwọn èèyàn you can contact us ẹ pè wá ẹ jẹ́ ká mọ̀ so that's it Ọlọ́run ọba á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa a ò ní ṣìṣe o mo appreciate gbogbo yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi owó ra merch àbùdénitọ́lọ́sà pẹ̀lú ògo Ọlọ́run àlékún oore ní ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o owó tí ẹ fi ń ra merch tẹ́ ẹ fi ń wò wá ibi tẹ́ ẹ ti ń mówó náà kò ní gbẹ o pẹ̀lú ògo Ọlọ́run thank you very much let me just to share my program mo appreciate everyone ẹ ṣeun gan let's end this country let's end Nigeria and save life the only solution to the problem tó wà ní orílẹ̀-èdè location 419 is that we should all join hands together and break down this country because vice president wa extra tire vice president tó jẹ́ extra tire òun gangan alára ó ti sọ pé there is a crack in this country so definitely ó ti sán ní tó kàn need nísìnyí pé kí àwa ọ̀dọ́ àti ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa kákan fọwọ́ tì bọlẹ̀ kó sì ṣe kíni kó sì ṣubú kí kálukú sì fan ibi tó bá jẹ́ ọ̀dọ̀ títí ẹ̀ so thank you very much I'm so grateful ẹ bá mi share program mi ẹ bá mi like ẹ ṣeun gan o I'm very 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 happy with you people so ẹ dákun ọ̀rọ̀ tí mo sọ ẹ má gbàgbé o ọ̀rọ̀ 3 sí 4 ni mo bá yín sọ ní àárọ̀ yìí àkọ́kọ́ kí la fẹ́ fi defend orílẹ̀-èdè bàbá wa ẹ̀rín tí àwọn Biafra tí wọ́n ń ṣe okay ọ̀gá mi Alabi please you can message Mr. Koiki or you can message me nípa account number yẹn so I will send it to you and tẹ́ bá ti fẹ́ send owó yẹn ẹ jẹ́ kí n mọ̀ ẹ ti gbọ́ kẹ́ bá fi exercise book purpose of you sending it exercise book ẹ jẹ́ kí a mọ̀ please ẹ jẹ́ kí a mọ̀ let me give you my WhatsApp number so you can message me so ẹ lè message mi ní orí ẹ̀ ṣe ti understand so màá fi lè send account number sí yín because most time Mr. Koiki is a busy man
kó wà lè dá náà ni ó fi wà busy, kì í ṣe pé ó fi ṣègbéraga sí ẹnì kọ̀ọ̀kan. So he's a busy man, gbogbo wa ni a mọ ìyẹn. So he's a busy man. That's my account number. Please message me on WhatsApp. I will send the account number to you for you to just do your donation. Either lórí exercise book àbí lórí media aspect àbí lórí àwọn nǹkan kan tí ẹ sì rí pé ó máa ṣe àǹfààní fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Please, àwọn nǹkan tí mo kà á lẹ̀ kí la fẹ́ fi defend orílẹ̀-èdè bàbá wa ó dọwọ́ ọwọ́ èmi àti ẹ. Kí la fẹ́ máa fi ṣe ìrìnsẹ̀ ní orílẹ̀-èdè bàbá wa tí a ó mọ àwọn security ó máa lò àbí àwọn boys tán volunteer ara wọn kalẹ̀ tí wọ́n mọ̀ fi ṣe kíni, tí wọ́n mọ̀ fi defend ara wọn, kí ni tí wọ́n mọ̀ gbé káàkiri, tí wọ́n mọ̀ fi ṣiṣẹ́ káàkiri. Ìyẹn di ẹ̀kejì. Àwọn ìyá wa tí wọn ò sì tún tí ì gbọ́ àgbọ́yé ohun tí à ń sọ, kí ni àwọn nǹkan tá ó mọ̀ fún wọn gẹ́gẹ́ bí handbill, bí nǹkan kan, bí top, bí everything láti jẹ́ kán mọ̀ pé n tá à ń ṣe yìí no be ṣeré-ṣeré. Ṣé ẹ ti understand? Ẹ̀kẹta, ẹ̀kẹrin ni lórí exercise book yìí, we need your support. Ẹ̀karùn-ún ni lórí media aspect wa. Please, thank you very much. Mo appreciate every one of you. So gbogbo tí mò ń sọ yìí, mò ń sọ ní ìṣe kí gbogbo wa ká lè understand tí à ń jà fún, because kíní yìí kò yọ èmi lẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni kò yọ ìwọ lẹ̀, kò yọ ẹnìkankan wa lẹ̀ ní gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni kò ní ṣe kíni, kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin, bẹ́ẹ̀ dẹ̀ tún ni kò ní bàjẹ́ lọ́wọ́ gbogbo wa. But àjọṣe wa ni, we just have to do it. We just what? We just have to do it. A ní láti ṣe. Tá a bá ṣe, kò sẹ́ni tó fẹ́ bá wa ṣe. Tá a bá sowọ́pọ̀ ká ṣe, kò sí ẹni tó fẹ́ bá wa ṣe kíni, tó fẹ́ bá wa ṣe. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká ṣera wa ní ọ̀kan. Ká ṣe gbogbo wa ní ọ̀kan. Ká ṣe gbogbo ohun tá à ń sọ yìí. Bàbá tó upload gbogbo àwọn kiní yìí, time to time ni mo ti máa ń sọ fún yín, please. Yes, media and book. Yes, media and book. Ẹ ṣeun gan bàbá wa. Bàbá tó upload pé tí èèyàn kan bá fẹ́ ṣe kíní kan, admission nǹkan wípé kó call òun àbí nǹkan, call bàbá. Please, I don't want that on my platform. Mo ti máa ń sọ fún yín ní day by day. Day by day. Please stop doing that. I don't want it. Stop doing that. So thank you very much. Ẹ ṣeun gan. So support our media and support the exercise book. Thank you very much. Nọ́mbà wa ni a ti pin kalẹ̀ yẹn fún àǹfààní èèyàn tó bá fẹ́ pè àbí tó bá fẹ́ béèrè one or two things lọ́wọ́ wa. You can contact this number or you contact Mr. Koiki Media. Thank you very much. I'm so grateful. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan, gbogbo yín pátápátá o. Mi ò lólódì kan nínú yín, gbogbo yín ni èèyàn mi. Ẹ ṣeun gan. Èmi náà ni ọmọ yín Taiwo Ọpẹ́yẹmí Tajudeen. I'm so grateful for you people watching me. Thank you. Have a nice day.